ogbagba ti igbalai lara ogbagba ti igbalai niye kan gbani gbani eni ansaya oba ansato jesu oba to nbo wa baba ti de Edumare ti de te wa ninu ogo o ti da wa lare gbani gbani ti fi wa lokan bale baba ti pa banu je wa re oba kan sosho ta gbojule ko fi gba kankan ja wa kule ojojumo ni sore fun wa ijo kile mi o bajo ara kile mi o ba da fun baba ope kile mi o ba tun da sonlorun ayo fore nla to ti se ope to tosolu ni ma mu wa folu iyin ogo to ye baba loke ni ma mu wa fun baba olore mi ope ni ma fi sore fun baba.